iru ya o wa ni ka koda asoya ba ni fe baba oluwo ero ya ero eya wa e wa olewo iwo gbigbin kin eru owo kulukulu se ojo ti balu ese wowo alagba alagba lagba alagba alagba lagba alagba alagba lagba elegun ni wa agbere wa de o omo ise se logbode agbere wa de elegun ni wa agbere wa de o omo ise se logbode agbere wa de elegun ni wa agbere wa de o omo ise se logbode agbere wa de elegun ni wa agbere wa de o omo ise se logbode agbere wa de elegun ni wa Bami ba o ma jibondo birokoroko ba ji egba okoran oran uji agbege ejo o dani boji lo ni mo ri ba lodo awon aju ni lo ibona si wo gori be ibona ti mo gba de le yo mi lekun o bi mo ri be su tan ma ri ba asan o to ni sere ibalu ko su aboju ran o iban ben te baba won lu Ibalo lodum are oba koda e ase da orun oba tin be ka to mo be oba ti o si mo be ni wa da ni si mo melele o atada e ko o to mo ri ba baba mi tori bi ajo lawun amo go ki kan ki kan wa lawun asi mo kan momo bomode ze yo lawun o melele o igbe baba won ni won ko ke o o le mi atada ro seju ba baba mi are mo ma gura ko igbe gugun aye o Atada romo si ju to run ejoju mi se egungun arorun kinkin aso laye egungun lodi orun abalabala bafo ebora ti je ti bo fun le je o sabi aka to je to ta ni mo nwi
ibalo ara waju o jama mo bebe yin mo bebe yin atanda roke ye ma se yo o mi je mi atanda ye ko to loje o ma gura ko egungun agbe wa ara le atuta wa se o sabi aka to je to ta ni baba wa anje gbogbo egungun aye mo ri ba orin mi o melele o egungun nu sani ta won oluore o ma laro ni o lesin so mi ye ta pa o ma ba o mo se lo egungun eyo so sani te ko melele o ikwa romi sale pele we bi tagire ti sare jele se meji lo yan ti o re koko bomi soro dani egun layewu ona neta won ode ogun agbe wa irun mole atuta wa se laka ye je mu atolu won ori o sa ti bura zon ayin won egun go ni ke le de loju re ri bia won olomoge iwa bi loju to ti ri ke le de po ti dokun ran atanda eko to loje omo je bi se egunde egun zo ngbe to lo ni ti koko egun alagangan lare we yo owo lewa omo la ba ke o egun apidan eleyun ni ni jologudu egun apidan ni ti baba mi to bi mi lomo agbora ko pa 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 ti nda mo lekun ile kon ta bi ta jangi la ba le are pe legun o ajagira ta ni omo wo na badan mo to ba ti lekun owo lojo si bi itaye la bola bo ya ba le ni badan aye la bola babe ni ko gbin gi gi bi nzo babe ni ko gbin te te fun re lowo arin loje o ma bi roko omo le a we pon bi ita fe na pa mo gun loju abi oye omo oke badan emi atanda ro ti fori bale lodo awon ajuni lo sogi ho logbojo rolu o arolu o ma gbegun si ma dele oko to ni ta na kaluku lojo yare loju oni ojo o ma rolu o ola ojo o ma dogbon yoke ojo dakun mo bare mi o ni je boyo lorun afo ni bun mi bata loja le ku ba je ba jide wa fe ogun bo se lu karamo mi bi ajere omo ke mi ojo to yake mo je pe boya bun ke mi ojo to risa e ma se gbe mi fo salawe ki aso gbe di ki amu se omo ni ki leyin geje morade ori re tente morade ori re tente egun awa yo loke loke morade ori re tente ibogogo iku lodo to ni gbori o omo ara kan mi wo muju awo samba logogo aro omo pe legun nile eyin lo me kunkun meta weni omo isole le mefa ni gbale kemi jeji ki wo jeji ki ta tokun oko ra o kebi omo npa mori wo kiri itote to nile eyin won ti le lare ruku baba ni o jamba baba ni peke peke o jamba o ma du le yin bia mo edi gogo go omo o ti ngbegun omo okute egbe roja ti ota okute egbe roja ti o lowo lori lojo si sebo nle daso fun le npe legun eri lo digbo omo baba gba leti morin awo ko sa babi ogogo aro yomo npe legun le morade ori re tente morade ori re tente egun awa yo loke loke morade ori re tente ye e ba nlo ya mo dun re atanda bi e ba nbo asi dun re odi gbabo ka to meye to lohun re lenu gbogbo egun aye o abo mi re ke mo pe rabo mi emi la tada eko to loje o ma gbora ko ipe erin to dara ni waju wo ko to ni re se ajiboro o ma je bi oro yo Oh,
Thanks for watching. Drop a like, leave a comment, and don't forget to subscribe. I'm Bosse Fayale TV.